Ẹ káàárọ̀, a kú ojúmọ́, ọ̀dẹ̀ ò dàbí. Mo lérò pé àlàáfíà àti ara líle ni mo bá gbogbo wa. Ọ̀rọ̀ ìṣítí fún tòní. Ṣé rí, àwọn ènìyàn wọ́n lè gbìyànjú láti bà wá ní orúkọ jẹ́ àbí láti bu ẹnu àtẹ́ lù wá. Àmọ́ wọn kò lè bà àwọn iṣẹ́ rere tí a ti ṣe jẹ́ àti àwọn ìwà rere tí a ti wù sí àwọn ènìyàn, wọn kò lè bà á jẹ́. Ṣé wá rí, wọ́n lè gbìyànjú láti sọ ọ̀rọ̀ wa níbi fún àwọn ènìyàn àbí láti bu ẹnu ṣùtá lù wá. Ẹ rántí pé àwọn tó nífẹ̀ẹ́ wa ní tòótọ́, àwọn tí wọ́n mọ̀ wá, tí wọ́n sì nífẹ̀ẹ́ wa, wọ́n á sì máa nífẹ̀ẹ́ wa sí i ni, bó tilẹ̀ hùn kí àwọn tí wọn kò nífẹ̀ẹ́ wa kí wọ́n fẹ́ bà wá lórúkọ jẹ́. Nítorí ìdí èyí, máa kọkún sí ohun tí ènìyàn bá ń sọ nípa rẹ. Iṣẹ́ rere àti ìwà rere tí òun ṣe jẹ́ kó máa sọ̀rọ̀ fún ẹ. Ẹ ṣé tí ní tòótọ́, Àríkẹ́ ni mí, ọmọ Òkèrèsé ni mí, ọmọ Wòyírà kó má bàa rẹrú kẹ́rú. Ó dìgbà.